Iya ki so mi obe. Ama jenji ya. Akin kabo sori akotun eto eba mi koya ni ise Rave 91.7 FM to kale sagun belewo ninu osogbo atuwa ni radio.garden ati ikani banidore Rave 91.7 FM. Bakan na ni en wo wa kakiri orilede agbaye ni Western Spring Television channel 190 DTT lori ikani Star Times ati YouTube channel esa wa Western Spring Television ibelawa lori eto eba mi koya. Segun Makinde loruko temi o omele sori omo ake kaka koloro gbo toro ba gbo kini baba babo loro o segan to ni pe o ton ti orilede leke ni agbe lowo lori eto eba mi koya. Kọmi Jimo Taufik e kaabo sori eto toni. A dupe Kọmi Jimo Taufik esun sin bi oju ona. Yo ba bo won ni ba se bi toni kun obini ta wa ikan toni kun obere bo pe boya abini oni sai bi ni besi ni abere oni sai bere. Se eran ti se o gbagbe bi pe eto e ba mi koya ki ru le apa kan da pa kan si bi ti wu ko mo. Eto eba mi koya okun ni wa a o fi omi olomi sanra esin to si waju si re o ti gba epo kini. Eto eba mi koya yi ti di ape wa wo irawo san ti tomode tagba pe wo na ni e kaabo lekan si lori eto eba mi koya ta ba pe yin sori eto pe won mejo yin wa e ja ma yoju awon eyan to je pe adari re ni won lawujo ba se n ba won soro labi aso gan won da wa lohun koda won so pa won o yoju la wa so pa se a wa to n pe bayi ada adupe o eyin ta pe labi aso te pa ale olorun ma pa ile o eyin ti a si pe labi aso na ti eni pe ko si n to sele pe n to ju ni lo o le ju ninu olorun ba loju gbogbo wa lo emi a ma soro ka agbara ta ba la ni lorilede wa Nigeria te fi le ba are Bola Ahmed Tinubu soro pe kepo di 100 naira per liter agbara te le ni te le ba won gomina soro pe bi Bola Ahmed Tinubu ti so pe ntu ko bitibiti wo fa won gomina pe e da si lure e bi n para adu te riro agbara nlo to eni le wa mo ro agbara ti ele ni o tori pe oju atakeru ti o le fi mo legide oju atake epe ti o re bubu eba oju le ta lagbede ogun ti o ri naira ro bi ire o ojo oni ti wa o la se etumare to ogbeni ojo arin o be ni wa ekun do meji jo meta jo ka pelu mo ki le sheriff olohun ni baje amen mo de ki oga Makinde olohun lo ga gbogbo wa Mr. Ajima ni le dima tolu olohun ni baje Mr. Ejo Comrade Waliu Alabi omo baba oja ti mo mu wa ire oro le to da wa pa won ti si kade hun won ti yan ah Comrade ki le pe won yi Waliu Alabi omo baba oja lori oro le ti mo mu wa e wa ni pe won ti si kade n to wa laarin wa won si kade hun to wa laarin yin e to tumo si wi pe ile ti bo sin lowo pa da o to gba wo tile ti bo sin lowo pada sa o ti lo ko se meta be o ti lo ko se meta adupe po lowo Comrade Waliu Alabi omo baba oja adupe lowo Comrade Waliu Alabi omo baba oja nilu ede lagbole pe won sika lagbole adegbile lagbole adegbile pe won sika adehun adupe o tawon yan ba wa fe ma pe Comrade Alabi Waliu Alabi e fi na ba won ta ke ma ba ko pelu mo pe seun e farabale oya 06 65 35 65 again 38 e farabale 06 65 65 31 65 38 Oya, e to pe 070 65 31 65 31 65 38 65 38 to won ba nki awon ADV san lede na ni pere eyo omo Nigeria e ma ba pe
Comrade Waliu Alabi, omo baba oja le de nile adegbile pe won sunsun bi oju ona o pe won sikade o number te ma fi pe won lati ma ki won na ni 07065316538 ani ebun loni ani soro busian e kian pe won ti sikade o 07065316538 wọn dúpẹ lọwọ ẹ bá dúpẹ lọwọ àwọn edifisan lẹdẹ náà àwọn ọlọpàá pẹrẹ tó ẹyin ọlọpàá pẹrẹ adúpẹ lọ yín o inspector isiaq aláwọn ọkọ rẹ ọdà ẹ bá dúpẹ lọwọ wọn àwọn ọmọ nàìjíríà ni wọn máa bá ẹ dúpẹ ẹ bá dúpẹ ẹyin náà tó adúpẹ ẹyin ọlọpàá adúpẹ lọ yín o edifisan àbí ní pẹrẹ lẹdẹ mọpọ àrógún ẹsìn oṣan bí ojú ọ̀nà àwọn ọlọpàá dá èmi a máa sọ pé kò sí ọlọpàá alẹ nàìjíríà tí ò lọpọlọ kọsọ ọlọpàá alẹ nàìjíríà tí ò mọṣẹ kódà constable ó lè yẹyẹ professor tí professor bá rúfin tó túmọ sí pé àwọn ọlọpàá wọn mọṣẹ wọn nu èmi a máa sọ àwọn ọlọpàá ọsùn ìlẹ́wọ̀n wọn mọṣẹ àwọn ọlọpàá ọsùn state area command wọn mọṣẹ pọ gbogbo àwọn area commander pátápátá area command tó wà lọ́sùn káàkiri gbogbo wọn pátá ní ọmọṣẹ kọsọ ọlọpàá tí ò mọṣẹ ṣùgbọn kàǹdà pọ nù rẹ sí yín náà. Àwọn kàǹdà náà rẹ sí ọlọ́pàá ẹ mọ̀ mójútó ẹ mójútó o ṣe gbọ́ sí pàtàkì láti mọ̀ mójútó àwọn kàǹdà náà rẹ ṣùgbọ́n kọ̀sọ̀ ọlọ́pàá tí ọmọṣẹ́ ní tilẹ̀ tọ́lọ̀ ẹ̀yin civil defence ẹ kú iṣẹ́ ìlú ikọ̀ dss akinyo torí gbogbo wa náà la ní fáìlì lọ́dọ̀ yín ìjọ tí àṣejù bá dé wọn ni fáìlì rẹ ń bẹ ní dss wọn dín tán ó rò pé ta ló mọ̀ àwọn èèyàn mọ̀ fáìlì rẹ ń bẹ náà àwọn dss mo kí yín o ọlọpàá ọtẹlẹmúyẹ ẹkùsẹ ẹyin àmọtẹkùn náà ẹkù gudugudu méjì àyà mẹfà tẹǹsẹ ẹyin ọmọ nàìjíríà ẹ pè sórí ètò láti ké comrade waliu alabi 0806-867-6165 àti 0905-648-7177 kájètè ké comrade alabi pé wọn ṣe ẹsùn tí wọn sì ka àdéhùn adúpẹ lọwọ ẹgbọn wọn náà o adúpẹ pọ lọwọ ẹgbọn wọn wọn ṣeun bí ojú ọnà tàbá ti sọ pé ìyà kìí somi ọbẹ ẹ mọ ní bàbá mọjọ ìjìyà ní jìyà o lágbára ọlọrun ìyà ò ní jọ michael chinchin ó tọdún káàbọ. Ìjọba ta kára ẹ pẹ̀tọ̀. O ìyà kìí somi ọbẹ o. Ọ̀yà bàbá bá jẹ jìyà gọ bẹ́sẹ̀ Nàìjíríà. Àmì o, ọlọ́run gbọ́dọ̀ bless Nàìjíríà ní bí a bá dé. Àwọn ọmọ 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 ojú ò lè ti wà mọ àwọn olùgbà ẹni ti ṣe o michael chinchin yóò da ọkàn gbogbo wa ní ọbalẹ lágbára ọlọ ẹfọkàn balẹ o 0806-867-6165 bàbá má jẹ ìjìyà. Ẹ kú sí ẹkú ètò. Taiwo Asáiléjì rẹ ni láti lo ẹdẹ. Lẹ́dẹ̀ mọ̀ pọ̀ àrógún. Bẹ́ẹ̀ni, a mọ̀ kí Comrade Waliu Alabi. Bẹ́ẹ̀ni, lágbo ní adébílé. Ẹ wo àtijọ́ tí a ti yanjú ọ̀rọ̀ yìí, ẹ kọ́kọ́ ń papá dáná, àwa dúpẹ́. Ẹ má tún lọ bẹ mọ, ẹni bá fẹ́ tún kan ṣe tún padà ẹyìn báwọn. A dúpẹ́ pé wọ́n, a dúpẹ́ gan lọ́wọ́ wọn wípé ní wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Pẹ̀lú àdé tí wọ́n sọ tí wọ́n sì mú àdé ǹtẹ, a dúpẹ́ lọ́wọ́ wọn. Pẹ̀lú ògbọ́rọ̀ gbogbo àwọn tó bá kù náà fún òsì káàdé torí lè fẹ́ réèkù lórí ètò ẹ bá mi kọ̀yà wàláì gudugudu méje yàyà mẹ́fà lẹ́ ń ṣe lórí ètò àwọn akínyìn akí Comrade Waliu Alabi pé wọ́n ṣe gáàsì kí àwọn ọlọ́pàá pẹ́rẹ́ náà wọ́n ṣe owó fún gudugudu méje ẹ̀kú ètò. O ọlọ́ọ̀ni ṣètò 0806-867-6165 0905-648-7177 kẹ́ ẹ máa kọ́lé lọ́nbẹ̀ lóko báyìí. Abi. Hello, ẹ máa tún dé. Bàbá pásítọ̀ rí o. Lorúkọ Jésù Adára fún yín o. Àmì. Ẹ ní ṣiṣẹ́ ṣe pa yóò ní ká yín o. Àmì o. Wọn kì í bí lórí kan Fìlàdéjì o. Gbogbo ẹni tó bá nùfẹ́ máa bínú yàn ga Mákindé. Lorúkọ Jésù a máa ṣe lásán ni o. Àmì àṣẹ. Mo kí yẹn kú iṣẹ́ ìlú. Ẹ ṣeun sá. Pásítọ̀ Fátúndé Gbẹ̀ngà láti wo di ẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ni. So mo kí Comrade yìí o. So inú mi dùn sí Comrade yìí ní gbogbo ọmọ Nàìjíríà náà dẹ̀ dùn sí wọn.
pe won mu adehun se bibeli ni eje ki be ni ko je be ni e ti je ki be ko ni ko je be ko to be ni complete won je ko je be ni so olorun ma ba mi kun won o e ma be to bo esun adupe esun se bi ojo na ko je bo ti je bi asa aya wa kan ni fun iya ko je ko lo tun bo ba lo re mi yin lagbara olorun e jo mo pepepe o ti je bo ti je baun yoku tun de jo mi ojo ri adupe o a n bo pada. Moriwola kokori owo gege ni siwaju ju ese katakata ni siwaju rin be ba tin gburo wa atun ti de nonu e kabo sore to wa nbe unlimited pele mi omo yin ololufe yin ore yin suli ate tun mo si mo re ni ke jade moriwo la kokori owo gege ni siwaju ju ese katakata ni siwaju rin be ba tin gburo wa atun ti de nonu e kabo sore to wa nbe unlimited pele mi omo yin ololufe yin ore yin suli ate tun mo si mo re ni keji e le pe mi nususu to ba wa elomi a so pe iya lo je ariya gbogbo ruko te ba pe mi ko seyin ti mi oni je yin e farabale ke ma gbadu eto o wa nbe unlimited lori ikoni Western Spring Television ni ikoni 190 ibe ni o wa nbe unlimited bo wa e pa pure tedi ke ma gbadu eto ariya wa won so fun yi pe e ma wo o wa nbe unlimited lori Western Spring Television opolopo nkan lo nkoju awon ara adugo awon ara awujo ti ohun o de doke opolopo inira opolopo iya lawon eyan koju re ni adugo oju ona to ku die ka to ina oba to me to nse segesege awon to wiwa abasije obi tin su lerun ati awon nkan ti o ti de ti go ijoba se won ni eti oba nile ti oba loko eyan na lo nje be o na lo je ki ikoni Western Spring Television pe eto ti o je keyan ara le eyan ara awujo ke le mo so bi ti bata ba ti n ta yin lese fun awon alase ijoba ohun te se ni wipe e mu fonu yin o ero ibanisoro yin e daku re e mo ya ni oro e daku re e se akale ohun to n fi amojuto ijoba ohun to n fi amojuto awon alase ohun to n fi amojuto awon eleto ilera awon eleto abo ati awon mi ti oro kan jẹ ki fọnrán náà ìyẹn fídíò tẹ máa ṣe àkàálẹ̀ rẹ̀ kó mọ̀ ju ìṣẹ́jú méje tàbí mẹ́ta lọ ẹ mọ̀ fi ṣọwọ́ sí wa ní orí WhatsApp lórí ẹ̀rọ 0803-865-1049 0803-865-1049 ẹ jẹ́ kí gbogbo àwọn fọ́nrán yín àwọn àwòrán yín kó mọ̀ wọlé orí ètò ojú ẹlẹ́rìí ẹyin gangan kan lẹ jẹ ojú ẹlẹrìí ohun táwọn èèyàn nílò ohun tó ń jẹ àwọn èèyàn láwùjọ níyà ilé tí ò nílé ìgbọnsẹ ibi tí ò níbi tó ti ń dẹ ẹgbin nù tó wá jẹ pé ẹgbin wọn ni àwọn aráàdúgbò àwọn aráàlú lára gbogbo ìlú ẹ ẹ fi tó àwọn aláṣẹ létí ohun tí ẹ nílò ní agbègbè yín ẹ jẹ. Ìyá kí sómi ọbẹ̀. Bàbá Amájọ Ìjìyà. Ẹ̀ka àbọ̀ padà sórí ètò ẹ bá mi kọyà ní Rave Net 1.7 FM tó kalẹ̀ ṣàgùnbẹ̀ léwò nílùú Òṣogbo àti Western Spring Television Channel 190 DTT lórí ìkànnì Star Times. Aríyàn, kí ló kọ́ òyìnbó lẹ́tí wa? Orúkọ mi ni Razak Fatia. Ẹ sọ̀rọ̀ sókè kámẹ́rà tẹ́ mọ́ dojú kọ́nu.
Oko temi ni Razak Fatia lati ilu Osogbo. Omidan Razak Fatia lati ilu Osogbo. Ni jejo e wa si Ilesha Rave net 1.7 FM labi aso. Ebe ni abi be ko. Ese ko ero. Ejo tale mo wa. Ejo tola nik. Ti baba mi bele fun. E soro soke. Ejo tola nik ti baba mi bele fun. O ni o ko. Razak Fatia. Oda. E kike adupe alase atorodasile tola nik na wa bi e da ko yin sa. Oruko mi ni Dr. Adikeye Adeola. Eseun Dr. Adikeye Adeola. Ko ye ki agba dokita laaye lati soro ni afefe bi ti wo ki o mo sugbon Yoruba bo woni ti Olorun ba ri o teyan na o ri o ai si role apa kan si iriri wa si po lori eto yi ta ba ni pe tori pe afe ke eni ko soro ni afefe ti oro ba buyo legbe nko oku da pupo ki gbogbo awon ti oro kan ke won o soro ka yo gbo ko run mo awoku mo pe yin te ngbo wa nile eyin te nwo wa nile e se afofun gbe mu la kai po be ni e je ka farabalẹ gbo oro yi ki a le mo ru mo na ti a o mo wa e se o ni mo gbe ejo Adeyeye wa si Dr. Adeyeye wa si ori eto yi Adekeye Dr. Adekeye Adeola si ori eto yi ti oro yi se nbo baba mi ati awon bo ton ti salaisi oruko tawon ni Razak oruko baba yin ni je Abdulrazak sugbon won ti je pe ala kada ni wa yo ba adele fun o alujana Fridaus awon ati Dr. Adikeye awon ati won na jo ni agreement won de gbe ile 2 bedroom flat won gbe fun won e kan ma fi se hospital kasa ma fa ogun won ni ile yen o ti pari baba mi ma so fun won pe se ki on sanwo odun 6 years, ya. Won sanwo 6 years, kan fi tun ile se. Dadi mi sha fi owo yen won fi tun. Odun wo dadi yin salaisi? 2012. Dadi mi salaisi, won sa ti gbele fun, won tin lo ile won ti tun le. Odun 2012 ni baba yin se alaisi, 2012. Eh? Beni. 2013 dadi won ku. Ah, o to ma gba ti ba re salaisi. Oda. Baba salaisi ni 2013 11 years ago abi ben 11 years ago ni baba si alaisi iwo to mo odun melo bayi 20 years ba 20 years bayi ta ba yo 11 ku ninu 20 oku melo oku 9 so omo odun mesan ni o nigbati baba si alaisi eyan mo Nigeria e ma de oro yi o mo ngba gbogbo ayin won sa ti tun le se to gbadun mi ku tolanic ti wa ninu hospital won tin lo ile lo emi o wa mo nkan ti o sele to so pe ile o da awon ja tun ile se mo fe pe akesi kan you don't come online to embarrass my business excuse me my name is not tolanic my business is tolanic my name is Adekeye Adeola emi ati daddy agreement tenancy agreement at the journey is between Adekeye Adeola and Maulana Shehu Razak of Lagada family so please if there is any motive behind that mo call attention everybody nisin ma da ko hospital mi mo da oruko mi yeah Adeyeye won sagbe ile kale fun ni 180 ati shop e ma gba 180,000 ni won gbe ile kale lodun na lohun ni odun 20 kini 2013 ni baba salaisi baba si ti gbele le ku baba to salaisi odun won baba gbele le 2010 no gbele kale yeah 2010 ni baba 2010 ni baba gbele kale abi be oda mo nbo a tu sude sale oro yi o
o le a tun su de sale koko oro yi o le gba wa ni episode to je yo kan lo ko da o le gba wa ni episode osu kan sugbon o to yo fi ara han daada lori to mo gbo yun 2010 ni baba gbele kale kin la deun to wa laarin baba ti won gbele kale ni odun 2010 ati doctor Adekeye Adeola won sanwo osu mefa odun mefa won sanwo odun mefa elu lo odun mefa yen ja owo odun kan wa ni ti sa 180,000 lo odun kan gba yan abi mo n gbo yin o mo n gbo won ni owo odun mefa won de na ma lo owo odun mefa won pe won si lo le lo won si afi lo de 12 years ni odun yin nigba ti odun mefa akoko pe igbese wo lu waye igbese to waye igba yin si mu kere won ja ile papo nkan ti owo gan se fi wu waye ni igba yin won ja ile papo awon kan lo ba abudadi mi abudadi mi o si ni igba ni oni go won ke lo ko aburo dadi yin Abidin Salaudin Ogbeni Abidin Salaudin baba Abdullahi Ogbeni Abidin Salaudin baba Abdullahi Ogbeni Abidin Salaudin baba Abdullahi ise wo na se so organizer na se won le npo taya yodun do mejo o oro kan yi igba te wa lo badada Abdullahi ke lo sele tami awon yen lo ba won awon eyan wo lo lo badada Abdullahi to ra ti gbe gbangba wale abai awon ara adugbo awon adugbo lo ba ya pe doctor ti fe gba le o Thomas ti fe gba le pe shan ti ta ile fun doctor yin doctor fin tun ile se se da bile se so ni pe ara o awon o ta le o pipe agreement awon ati ologbe de ni 6 years no de ti lo tawon de fe lo siwaju won lati ma ni pe bami gbe yan kan pa won sa file sister o fi dagba si awon sa se nje yo won sa ti pa kezi yen won wa pe daddy lu ko won to mo ko awon family e yo ku ni no daddy ni won sa pe mi ti won pe won pe doctor won pe doctor won sa pe ogbo won ati won sa njo so won wa ya ogbo pics nu le n gbo time yen pe ile teni pe mo fo ni e ma bi kinikan pe ile teni pe mo fo ile yi o daddy wa den so fun pe awon o lowo si ngba to fin fo o so fun anybody iyen daddy Abdullahi so be o fin fo ile pe ko si kankan to kan awon o gba ti awon mo nile ba dagba nkan to ma fe se won sa awon won sa jo so labele oro wo ni a so labele oro wo ni a so labele so labele pe nkan to ba ti wu eni ko ma se sile to ba fe gbele gan downstairs ko gbe awon wo ni a jo soro yen labele awon bi a family abi kan na jo so wo lo ko o mo ko ama lapere o awon wo ni family o awon wo awon eni e ti gbogbo won ti ku pata leyin ba togo nikan ni oku ton jo so baba togo nikan lo wa laye beni so gbogbo an family yoku ti re wale asa se gba won yen won si nbe won lo nda leyin ni won si mi be mo won sa jo so to ba fe gbele nda stay because that blend na so pe awon ko si nkan won fi lo awon le lomo won ni ko ba pe fe gbele yen last step pe ko sa ma si owo le yen eni pe tan ba fe gbe gbogbo ara tan ba fe da sile ki won ma da sugbon ti won ma so awon wo lo so awon kan tan gbe kan gba tan se labele awon wo ni se labele a fe mo won leyin baba togo nikan si ni baba togo nikan baba togo ibo baba togo n gbe abi ti re togo ibo baba togo n gbe baba togo oro kan yin o baba tajudin baba tunde baba togo tajudin baba tunde aka baba togo a peri yin lai da o oro kan yin ni o won mejo yin wa sugbon oro kan yin abidin abi tajudin re pe Abidin Tajudin baba tunde baba togo oro kan ijo mejo o oto to ba si wa nbe ni eso keran ti pe bi ti baba fe ti a lo kaluku wa na la lo sugbon ani fojo olojo lo lagbaro lo se gbogbo owo yi won ti tun ile ise ngba ton so but won sa close matter yen won de anybody won fi lele anybody mo igba ti mi sa dagba mo kose
mo je tin lo si school lo mo ko se mo fe ra won ise mo te fe se freedom pa won le ti gbera le ta lo nbe lodo tola ni ki ba o le si ma se kowo sa jade ki emi se nkan se mi fe so won so fun pe ah ko si nkan to ka won pe ki ma fe yanju e pe ki sa mo ja sa gbe case lo awa ba wa awa la wa bo won sa oba kan ni ati gbe awo ba gbe tola ni won ba pe doctor won sa ba pe doctor pe ki doctor wa awon ni owo ba so gbo ai to fi je ogun omo ni onje ogun omo okan pe won pe ko gbele won gbele kale fun ni 6 years o de tin lo le o tin lo bi 12 years ba pe ki wa ni o fe ka se pe ko ti fi ejo lo awon en to ni le ko dipo ma ma tun ile se doctor sa lo pe o won fi 5 million sugba o so wi pe won ni ara tan ba fe da o egbo o time yen won ti tun ile se awon ile n bi pon won fe dogma awon keke won ti tun ile se eyan baba togo na fe dogba re kereke emi o mo won fe ki dokita o sa do won because that is okan temi n gbo won abele na tin se o gbele okay okan to n gbo awon kan to n gbo yen awon wo ni so fun o odu taye la wa yi tori awe gbo won ni won pe ni ori eto e ba mi koya tori pe eto e ba mi koya yi awa ni royin la wa nde asere suku won si pe kini kan ni 5 w's and h ninu news writing ibe ni o ti ma so who what whom when a to le so pe where and why gan a wa tun so pe how ta ba wa tin so nipa how yen ta so run pa why ati lo si investigative journalism ni e ibe la wa yi awon wo ni soro I so pe won ni won pe no le se o abu daddy mi san so bi pe ko abu daddy daddy abdullah na ni o won ni pe ko si nkan tan se daddy abdullah na ni won ni pe ko si nkan daddy abdullah oro kan yin o oro kan yin o lojo mejo oni o e ma boro yin bo o won ni pe won fi nkan kan to awon won sa pe gbo wa baba to go foro lo won won sa pe gbo wa won sa da si won ni pe kini mo fe se kini mo fe ki la won fe ni ki awon dasin ibe won sa won pe doctor ku doctor wa gbugba wa na wa ni kale ati awon family kin kokan won ni pe ki doctor ko si argument ati awon wo lo ni ki doctor si owo yen mo fe ma da ko won ka yo ma gbo alaji ni ase bi yawo won ni pe ki doctor si nkan alaja ati se bi yawo alaja ati se bi yawo se an wa TV mam aje se bi yawo Central Mosque koni daru fin baba o balaja aje se bi yawo koni daru baba yin lo ko gidi lo sogbo be ni o se mo pe awon mo baba kan law school ri ta jo re suku lodun na lo nkan mo ko won mo eh alaja aje se bi yawo oro kan yin won mejo yin wa o oro loko ko yin o gbogbo yin na le ba tamale soro ilagbaro loko ni daru fin o demo ni tuka mo yin lori e ma boro yin bo pe o da tola ni won ni won ko 5 million arabin to ba tun da ko le se yen olohun ni kan labuko on ko si ni lenu ni o sa pe doctor pe iye ti o ba ti lo si owo ile yen pe ko mu wa gba to so pe awon si ma lo le pe awon ti na o gangan si o da no da gbogbo nkan te ba se e ko wa won de si gbogbo owo yen lo bi 5 million plus gba awon fi tun ile se won gbe 5 million plus gbe se awon ka awon mo fi lo le lo ni abi awon se ka awon ma fi san abi ka ma san fun awon mu ni nibo ni kin ti ri owo bawo ni a si ma se pe won gbe le fun yin igba te won pe ile ti nidi nko yeke yin yeke pe awon to ni le pe bawo ni a se nse bawo la se se ti ibi ba o si wa oke temi o si ma fi ri ibi temi lolo won se won lo nda se leyin ara won ki wa la fe se won sa ni pe awon pe awon kan lo ba won leyin baba togo na na lo ba won leyin pe ko ma san 130 ta lo so yun fe yin baba togo awon na ni awon na so to to awon na so pe baba togo to ba won pe ka mo san 130 leyin lai bu awon to ni ile gbo on ni o da won gbe agba pe ka mo san 130 pe gbo awon gba ka mo san 130 nto pe awon wa je won ni owo to na awon fi tun ile se o sa so on ni pa awon fe mo san 130 ninu 130 yen awon ma fun mi ni 120,000 emi o fun ma tun e ma gbo mo fe san 130,000 naira so ninu 130,000 naira wo wa fun ni 120,000 wa ko e to wa ko awon fun mo di gbese to wa nle je arabe se 20,000 naira wo fun mo di gbese
130 ni won ni awon fe ma san fun 2 flat ati 130 abi 300,000 naira 130 ta e ma boro yin bo ohun na awon fe ma san igba awon de ma fun mi ni 120 ninu re awon wa ma fi 20,000 ton lesi lo ma boro e bo igbe awon se ma fun ma clear gbese si o wa nlele pe nkan so ni pe won si oyodun ti won lo oku oda de ran lo ki wa ni koko nu iwe iroyin gan ni jejo ibola foro ti si ni jejo laarin jejo sana kin lo sele to fi wa de pa wa fe fe losan yi ipe emi o ta ile baba mi iye to ma de fe ma so kin le sun kan pe atale atale igba so so pe awon awon 5 million awon fi tun ile se nibo ni o ti fe ki 5 million ohun ni wa aye mi mo de so fun pe ta ba ni pe ka so 5 million yi ko si waju mi o ni leyin ko si nkan ti mo fe se pelu 5 million pe mo fe san 5 million nke yo ko mo so wa so pe se bo wo sagulo ma jade fun emi ke mi ma fi tun ara ti mi se ke mi de fi ran kan ti mo fe ra won de so pe awon o le ma sanwo olugba ta won ba lo 25 years ta ba lo te ba si owo ti e agbele lori abi ta ba si owo ti won na fi tun le se o ma awon ma fi lo 25 years ni 5 million awon fi lo 25 years mo ni emi won so fun pe emi o gba o won fi owo tele fi tun le se pe emi lo da pada fun yen yo de fi lo 25 years because won si ni ma so pe emi o gba o se wo nikan lo wa nbe ngba tan soro abe awon family yo ko ko awon family wo gan lo wa nbe so da won mo to ba ri won be ni brataye ati budama ta ni brataye ni ta ni je brataye e ba sana si baba taye lo brataye loju brataye da awon na abi es kan gbe aworan si an loju ni family mo pe brataye nbe ni ati ta tun ni ati bodama o fasi wa blai bodama rufu awon da almaruf ati afun pako ati kini afun pako da awon da awon na te fun yin awon na nbenbe afun pako nbenbe oda doctor oro legbo yi eyi wa le fe jogun ologun mo ki gbogbo le mo ki olotu eto mo si dupe lowo olohun oba mo dupe lowo awon emi mimo emi olore ti olorun fi ti wa toran si wa alakoko ki n pe akiyesi gbogbo omo nigeria ati gbogbo en to n gbe ito kakiri agbaye te ba wo awon oro ti omobirin yi n so iyen fatia e ma ri pe o ni nkan kan particularly and maliciously against the name of my hospital eleyi ti mo de fe josa eleyi ti mo fe ki olotu ile ki won call attention because ti n ba take a hop opolopo ni mo kini mo gbe lo lati lo ti mo take leg pelu e adekeye adeola ni oruko mi oruko le ise mi lo n pariwo lo n pariwo was it my company that entered into an agreement with your father I'm sorry oni e ma nisin awon to je family member o decline lati da oruko won you now emphasize on the name of my organization sorry about that one aye ma boro yin bo seri gbogbo awon kan ti o nso yi bo loro je o na ni mo fe salaye yi nitori wi pe mo ri arabirin gege bi eniti awon kan ti against ile ise mi akoko 2010 to nso emi ati babe a jo soro ile kankan ni 2010 ajo so oro ile yi ni 2012 ni around March April 2012 lajo so nigba ta de fi jo soro ile yi nkan ti nigba na ile yi wa ni pe won ti kan pan won ti kan igi login won ti plaster ara ogiri ko si burglary ko si anything ni be ju pe even flooring ko si ju pe block set ile ti duro frame ti won fe lo sinu ile yen o wa ninu yara kan be ti won to si te pe tito tan to yen
o sese fe ma mu level ile to tumo si pe won ti se feeling inu ile not to talk of flooring ni time yi ta jo soro ni ori e baba yi ni pe ti ma mu owo wa iye ti n ba ri mu sile any amount even nkan to koko so fun mi ni pe awon lowo to le pari e but tori nkan kan ta won pass through ngba yen ni challenge koni ye ki iyawo awon sik ka won ma ni awon se ile nigbati a ri pe ara iyawo ya afa boni dadi ni Maulana Abdulrazak lati ile Lagada o ni nisin to fi daruko ile Lagada o ki se pe boye mi duro lati defame anybody ko bo se kan ti le nbe mo ma so now ko si anything 2010 ko si nkan kan to jo oro le laarin mi ati babe abi any business 2012 la jo soro now nigba ta de jo soro yi nigba yen o ya won ni ki mu nkan to ba wa nle wa okay a jo so eloni a jo so two bedroom flat meji ni then shop meji to na wa on completed a de jo so oro yi pe flat ko kan ma san 72000 naira nigba yen losu ti flat meje je 144000 shop meje je pa ma ma san 1500 naira per month ti ko kan je 18000 eleyi ti shop meje je de je 36000 lowo fi je 180000 ni odun meanwhile purpose ta fe gba ile fun won mo si wi pe hospital a fe fi se gbogbo awon ti adejo jejan mo moselase ati dadi e ni odun na lo mo nipa e teyan die die na mo nu community tori le meta abi merin sira wa la ngbe a fi bi mo se gbo koda o wa lodo mi ni Tuesday last week all through ta jo n se le to fun mi grape abi mo se receive call ni rave ni ojo Wednesday pe o ti gbe mi wa ba mi koya pe mo fe jogun babun mi o ni any reason lo ma de je ri apada si aburu ti ru e o fi kan mi now nigbati ajo ni negotiation yi en to wa pelu babe lojo na je Mr. Makanju Ola a ma n pe won ni panel awon ko won wa sugbon won ni health challenges bayi okay won le soro be ni now nigba yen adejo lade un pe lo koye ti o ba wa wa ma pe ah en to ni owo ti wa nle to n fi pari e gwe sha boyo fe fi wo commitment mi ni moko owo to equivalent moko owo to equivalent odun meta atabo sile ni ojo yen fun won bi mo de se ko sile ojo keji ni won mobilize awon workers most of them not to je pe ara won jamo won amoselashi na ni most especially bricklayer ati welder teke mo go latenu ti tawon be ni won wa laye so ti mo gbo latenu ti won gan pe ah oko owo fun mi oni eti ko iye bayi wa ni ibe mo try lati wa record ba ten we ma soro yin bo odo tin lo were were now ni ma ti mo ko 300 owo 300 avs sile ni ile ti o si wa ni ti won ti plaster ti won ti kan igi login ti won ti se ceiling board kan gaga won ti gbe sibe ka ma so pe toilet now ni time yi okay o 300 avs ti mo ko sile lojo yen je 630000 nigba to wa ya leyin bi osu kan osu meji ton ka o ye kise yi ti koja bayi koja bayi mo tun lo ba won won ni opolopo awon expectations awon ni o wole pe so awon oni kobo ta won le fi si ori ise leyin then won ti ri irin rire won pari e toilet on fix ceiling won kan gi login de bi ko ma kan wiring won se ki la ve ka se bayi oni lo wowo si wa ni o any amount tin ba mu wa atu ma ma fi shiro ile so ko sibi ti ninu ore to so yi pe
adehun wa ni pe a san owo odun mefa ko si bi ta ti jo ladehun yin ati dadi e adehun wa ni pe lo wa owo wa to ba se ri owo si ka ma se awon ise ninu e to ba se gba baba eran ti jo gbe nja alikamo be ni sir eran ti jo ti o kun ko lohun o be ni e si mo tori awidare ki to tan lenu be ni now ejo inu building ta wa yi this is structured for a studio to ba ye pe eyan gba as rent ni to si so fe en to ni pe studio mu fe ma fi se se won ti mo pe o la adjustment to ma se nbe ki dadi e to ku awon ikini nkan to sele a link flat 1 ati flat 2 papo ki dadi e to ku la deun yen de ti wa ta ti gbegbe se lori e ta ti koko link egbe kan lori duro dadi e ni even the same thing lo sele pelu shops nigba te pe we are not using it as shops ki dadi e to ku lori duro won na lati 4 ta ti link papo titi kan exit dot wa nbe emi ni mo ni ti mo procure e nigba ti mo pada wa owo odun meji atabo si that is 450,000 won tun pada bere si ni sise nbe nigba to tun sise ise yo ti pari na but baba yi ti so fun mi pe ohun ni owo kankan nkan ti nba na lori e ma fi lo ile to ti so nigba na ko to wa di pe won sick se ise ta ti pari omo ibere kan o ni se we adun be nle te tobo o na ni mo so yi sir a nse ise lowo e nse ise lowo pelu eyan e si wa lori tu lo wa si wa ka tu fi se nkan ta ba fe se o wa breakdown o ni health issue e jo se lori sick bed ba ta ni e wa o baba iku otojo how old is the man se bi ohun to duro ila ko bi e on that time o to di pe yadi mi sick e ti wa n tola ni kesin sise yin awon ebe na ni sorry eyan pupo le seleri mi lori nkan to so yen eyan pupo le seleri mi lori nkan to so e ma ti mo be ka se mo fu atomode lenu doctor oro yi o le nituma ti eni to n patan fun omo yi o ba yoju anything pattern ti fun e wo oju taye la wa yi ni ta fi je ki eto wa saye ni wipe ti o ba wa saye iru fetia yi yo ro pe boya iko e ba mi ko ya gbabode tabi enikan fe fowo lagba on loju wa salaye te o le ma se won ni won pe lori eto e ba mi ko ya tia so n gbo mi o le ma se won ni won pe awon to n pattern fun eyen won a duro awon to n pa itan fun e won a duro tori bo se n soro awon ebi te jo wa njejo awon re awon tara poro mbe o si ni bi ta boro ti si ni jejo comrade ibo la boro ti si njejo gan adaro a pa ti yanju oro para sodo family ibo la yanju oro yen de njejo sa ibi ta yanju e si na ni wi pe ki doctor ati awon ko jo so kan ni tubi lo ko pari e kan de yanju e to ba ti yanju e tan ba yanju e si kan ma fun alabo lori e ki la pe ni priority wa njejo e ba ranti n ta fe gangan ni pe ko e ba mi ko ya pe n ta fe gangan ta fi o sele tori future re pe tori ojo ola re ni lo je awa logun pe ki o fara balẹ gbogbo awon to gbesa fun tori pe ojo ola re gangan lo je awa logun tori pe bo se wa yi o si kere ona re si je pe to ba fara balẹ ko de duro ta yeju gbogbo oro yi ojo ola re yo le ni to da logun ta so ni lori njejo o to wa si bi pe ore to wa pada to ru jade yen to wa je pe o tun wa je nkan to je lo pupo ju temi da ro pe ko ye ko ri be ara ba be pa ko oya tori ni fe ki doctor ma soro lai se pe dokita na pa awon eleri won wa ki dokita ko eleri won wa iloro la fi ni ma gboku yepo sare kan ki dokita ko awon mo ti be baba TV mama ji se bi yawo central mosque dakun e ba tan mo le soro yi baba togo e ba tan mo le soro yi
baba kile poko baba okay won le nikan ni e chale baba baba kan jola wa bi e so pe nikan ni e chale a lo ba won agbo won le se ngbo mi baba e soro ta lo tu fe soro la rin e bi eni suru aya se aye ngbo won bayi e ma soro yin won ngbo e soro ke dada Ogo bi doctor se gba le yen ko se nkan to se ni wa ngba yen ogo sickness daje na gbogbo e na la mo eh doctor ti di ko sinu ibi ta so yi ko to di wi pe daje salaisi eh so ki ba fi ara bale ko je ki ko je ki family ki mo yan ju oro pelu doctor ibi la mo en so labe aso ni pe ko si ntan fe yan ju o tori to ati won yanju e ton so pe tola ni ke a si lo o be ka buku won ni pe doctor a si lo 12 22 25 years ni ibe n pade ma fun mi pelu owo ti won na yen be ni ko mi o fi lo ile te lo de ki mu an si bi bayi ara o ko si bi ti family kankan temi ati won ti jo soro 25 years ko le o family o soro oya lojo ti pelu oro to so yi para bale re dada na ni patani doctor to le se mo wa lara omo ti momo lagori so ka jo lo si odo doctor ojo yin emi baba kadejo ati baba toko ameye ta jo lo doctor ni ta si de be ta o gugu ile yen tori le yen nu ra lu wa nu omi ni ile yen wa nipa ta ri ile yen bo ti se ri baba na so fun doctor baba na ti gugu owo te na gugu awon be te si e la baba so pe ri olotu e ri pe oro ti omo en so te ba wo dada doctor so wi pe o si bi ta ti ba mo le bi sade o oni 25 years e de ri pe pa ton omo so ni sin oni to ba leru loro ko 25 years wo bi lole bo boya doctor won ati doctor won jo joko ton jo ri agreement ni ko je yan ogbon bo won da fa mo jo joko ton fun labo ati se bi a o pe wa time yen pa ta se bi a ko atan ni boda ba won la se fe se pe bo sa ma yo owo fun awon meli every year ton so pe kan ma san 130 fun mi wa ton kan ma san 130 on 130 on so ma da si meji fun mi pe awon ma pe ma gba 120 o da ba da 130 si meji se idaji ilaji 130 to ni 120 e ri ejo kin soro ni le aspect yin sir te ba ri gbogbo bomo isese bi gba pe awon kan sponsor e eni suru e ja se bayi o ile ise mi sugbon igi to lo ngbin ni ko lowo doctor e ja se bayi baba e fe soro kan ni je so loni baun wo to ba dijo mejo gbogbo awon to mo ni to mo pa oro te don se pade yen e joju ka yanju oro yi once and for all so ngbo mi so ti awon eyan ba wa le yoju tawon eyan ba le tawon eyan ba no ko mi ti ma awon ti mo so eko ti kan a be tv mama ti se bi yawo ni o a be baba to go ni o se ngbo mi awon mejeji won a be won ni o tawon ba wa ke se dandan sugba a be won pe kan jo kan ba tan mo le so re sugba eni ti fun won ni awon tan yen eniyan na gbodo yoju ma gbo mi ma gbo teniyan ba ti wa yoju leyin do mejo oni iko e ba mi koya yo gba iko kini
ati ko keji ni imaran pe ile ejo ya se n gbo mi pe ile ejo te ba wa de ile ejo ba won tin patan fun wa se ni yoju lo soju gbogbo aye na se ri oro yi awon brataye wa nbe ni ojo ti ta ni je brataye si won ni pe o ma lo brataye da 5 years o de ma fi ma mo soro kan labi aso lekan e ri pe njabo bayi pe brataye mo si oro yi awon tin patan fo mo brataye wa nbe gara won mo si ngba ti won fini ma lo 25 years brataye ko se da ko baba papo ko se da ko dada abdullah ko se da ko baba pupa egbe yin gbo ba dijo mejo ni ejo sa nitori asiko e fun mi ni seju meji abi meta ni mo fe de badan o o so wi pe ni igba temi lo odun mefa won wa wa ba mi nigba ti mo wa lo odun mefa yen kaka kin wa ba won ni oro ni siso igba yen mo wa yo jiga mo wa bere si ni fole mo wa njale mora won neyin odun mefa e lesu e ma worry to do mejo e da pade do mejo gbo awon to mo toro kan e wa to ba je pe looto won fe ko soriire to ba je pe looto ojo waju re ni won mojuto gege bi awa se be atebi ati doctor ni jejo pe ojo waju omo yin ni lokan wa to si je pa won yen emi o ro pe won fe mojuto kini o da pe nkan kan be nbe ko ma je pa fe fori e fagbon tege po mi e ma gbo hospital mi no ti si lenu pe ma pariwo e ma gbo mi ko ma je pa fe fori e fagbon sugbon awo oni gba kenikan ko fori e fagbon tori ninu awon ti o gbogbo Nigeria ga lojo ola lo je to ba baje fun ara re to ngbo mi to ba baje fun ara re lojo mejo gbogbo awon yen na ejo ma bo o bi won ba ti wa le yojun jo mejo awo gba ni mara jo mejo o koda ba ba dile ejo awa ma ba n cover re eh e da ko e ba pe awon number yen se o ti jade ka sare gbo tan ni badan abi ka so dojo mejo oni eh ada eh to ba dijo mejo a ma gbo ti awon pastor awon alagbola a ma gbo njo mejo o fa kiki loni o leyin eto number obani soro te ma pe a fi si ita adupe o kabiyesi olufun ti lo fun oloba peter oluwole akin yoye keta awon sojo obi folorun so to mari sojo obi femi badmus baba laso awo awo derinu osojo obi ni yari fashion sojo obi ojo david sojo obi sa felix fanina sojo obi miyo adini sojo obi alaje arire mako alaje arire mako ni agbegbe capital osogbo awon na sojo obi baba n lo gboko le njo igbeyawo mi won gboko le won tun ra epo sinu oko ari se la ri ka alaji aseyi samodun olusola ajiboye agbaripo awon na sojo obi monati gba ti baba yen je director of news and current affairs lo sbc be ba sokun d'office baba yi erin lerin bodi awon oga kan si wa to je po ko won gan ti ku ki won to ku ki won to ri taya oko won netuma ke se bi tolusola ajiboye agbaripo mo dupe po o femi adefila oluoto agba eto yi gbogbo ata jo seto kan meji mota fi ko se sanjo john adupe po o 0703830696 0703830696 eh ne kabuku eyan me sora yin yoku dojo mejo ni